ọmọ Yorùbá. ọmọ Yorùbá àtàtà lèmi o. Yorùbá àtàtà ẹgbóhùn òkè. pọ́nbélé ni o. Yorùbá pọ́nbélé. ẹ mo parọ́ fún yín Oòduà nation àbí Yorùbá nation. no going back ni sir. Yorùbá nation. no going back ni o bàbá. Torí ìdí tẹ bẹ́ẹ̀ ṣe múra yìí á wò pé àbí àwọn ajínigbé àbí nǹkan kan ni. kò ń ṣe o olóòtú àwọn òṣìṣẹ́ ajínigbé o mi lè parọ́ fún yín ọmọ Yorùbá àtàtà la wa àwa dẹ̀ ti dúró tán mi lè parọ́ fún yín jagunjagun la wa jagunjagun dẹ̀ kí n ṣojo akíkanjú la wa sà mi lè ẹ wò ọwọ́ mi ọrùn mi orí pàǹpà. Irin tútù lélẹ́yìí. ọrùn náà la wa Yorùbá mi ti yé yín no going back ni o lọ́rọ̀ Yorùbá nation. ọ̀dà àǹfààní láta ní ni láti bá yín sọ̀rọ̀ ni wípé bá a ṣe wá rí yín yìí ó yà yàn lẹ́nu àmọ́ ńgbà tẹ́ wá ní ọmọ Yorùbá ni ẹja sáré béèrè kí lẹ̀yin rò bó lè ṣẹlẹ̀ sí Yorùbá látàsìkò yìí lọ ìyẹn Yorùbá nation torí bá a ṣe ń fà sókè àwọn kan ń fà á lọlẹ̀ kí lẹ rò bó lè ṣẹlẹ̀. ẹ ṣe olóòtú ṣe rí àwọn ọmọ Yorùbá lèmi lè bá sùn títọ́ o pé nǹkan ti bàjẹ́ jìnnà lẹ́yìn kó ní kálukú ṣe kí ni kó sọ jìn ara ẹ̀ ṣé o bá mi ti yín kó sọ jìn kó lè ṣe kí ni kó lo brain ẹ̀ ṣé o bá mi ti yé yín olóòtú nǹkan ti bàjẹ́ jìnnà àwọn bíbí tí múra tán wọ́n dẹ̀ ti ṣe kí ni wọ́n trand wa ẹ gbọ́ olóòtú oníkálukú la múra ni àsìkò ti tó mo bẹ̀ ọmọ Yorùbá ẹjọ́ táwọn bára wa jà ẹjọ́ ẹ jẹ́ ká parí ẹ o kò gbọ́dọ̀ síjà láàrin wa o kó níkálukú ká parí ẹ ká sẹ́tọ̀ mi kébìlẹ̀ kó níkálukú ṣe kí ni kó sọ jí ṣé wàá mi ti yé yín nǹkan ti dé o ẹ wo gbogbo ìlú káàkiri tẹ bá lọ sí gbogbo Ọ̀yọ́ state nǹkan bẹ́ẹ̀ lógun state wọ́n ṣe ń jí wọn gbé lọ́lọ́ ń pa wọn wọ́n ń gbowó lọ́wọ́ náà ń gbára ń sọ̀ wọ́n ṣe tán lélẹ̀ òjì wa sọ pé ìjà ò sí ìjà wà o mi lè parọ́ fún yín tó bá yẹ tán tó bá wẹ̀ tó bá gáì tó bá dẹ̀ gáì ìdìwọ́ ló kù lẹ́nu ẹ̀ o ogun ti dé bòde o ẹ̀yin ọmọ Yorùbá ẹ ronú o kẹ́ lọ sọ jí ẹ̀mí yín kí Yorùbá mi ti yé yín. Bàbá ìbọn tẹ́ ń gbé káàkiri yìí ṣé torí ẹran ẹ̀gbẹ́ àbí báwo ládùúgbò tí yìí torí a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ń dìbọn káàkiri pé àbó ni. bàbá ẹ ṣe olóòtú ṣẹ́rẹ́ lè ó wà fún safe guide ni o. safe guide ni ọmọ kékeré sì lélẹ̀ àwọn àgbàlagbà ń bẹ nílé o ọmọ òkúkú ń bẹ nílé ọmọ Yorùbá ó tètè sọ jí ṣé wàá mi ti yé eléyìí wà fún safe guide ni kò sẹ́yìn kan tó lè gba ẹnìkan àbí ká ṣe kí ni ká gbára wa sílẹ̀ kó ní kálukú sọ jí ṣé wàá mi ti yé yín àwa òun ṣọmọ olè àwọn ṣọmọ ajínigbé ṣùgbọ́n àwa wà fún jagunjagun lẹ Yorùbá wípé kí yọ máa jẹ Yorùbá ṣé wàá mi ti yé yín nǹkan táwa wà fún nìyẹn. ọ̀dà ẹja fèrè ká tún béèrè ìbéèrè lè torí bẹ́ẹ̀ ṣe jẹ́ jagunjagun nítorí ààrí lógo yín tálẹ̀ belong sí ṣé ọ̀dọ̀ àwọn méjì ló wà tó ń jagunlẹ̀ Yorùbá tá a mọ̀ bọ̀tẹ́ nìkan lọ́jọ́ ojúlówó tí gbogbo èèyàn mọ̀ nílẹ̀ Yorùbá òun ló lè Adéyẹmọ Ìgbòho Òòṣà làwa mọ̀ ní jagunjagun fún ìran Yorùbá lásìkò yìí lóòótọ́ wọn láwọn míín wà ṣùgbọ́n ní táwa mọ̀ tí gbogbo èèyàn ń bolẹ̀ yín belong sí. ikú ò ní pa yín bàbá. àṣẹ o. ṣe rí bó ṣe wà yẹn èmi ò kì í ṣe mi ò bẹ́ẹ̀ nìkan kan lọ ẹni tí mo bá lọ òun ní ṣe Sunday Ìgbòho Òòṣà àti ọjọ́ ọmọ àlùbáríkà Ìgbòho Òòṣà àlùbáríkà nìyẹn bàbá àwọn náà bá lọ àwọn ọba dúpẹ́ onídìrí lọ àwọn òdìrí o yóò bá mi ti yé yín àbẹ́nibọ̀dì lọ ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tó jẹ́ àlùbáríkà olú ọmọ tí yóò bá mi ti yé yín bẹ́ẹ̀ sà òun lolú ọmọ táwa dẹ̀ mọ̀ òun gangan iná lànà bíi tiwa Ìgbòho Òòṣà akíkanjú ọmọ àlùbáríkà owó ọmọ ládìtú ẹni táwọn bá lọ nìyẹn àbẹ́nibọ̀dì ṣe yóò bá mi ti yé yín níbi tí bàbá bá ti ní ká lọ òun là ń tẹ̀lé torí pé bó ṣe wà ní ìsìn òun gangan lànà bíi gba tiwa òun lolùgbàlagbà tiwa wọ́n ń dárúkọ Jésù èmi ò bá Jésù láyé o wọ́n ń dárúkọ ànábì èmi ò bá ànábì láyé ṣùgbọ́n mo bá Ìgbòho àlùbáríkà dẹ̀ ni òun lè jẹ́ kí ìyà jẹ wá oníkálukú ń rìn òun yan fanda ìgbà tí Ìgbòho ìgbà yẹn rọ̀ wá lọ́rùn bàbá àlùbáríkà ni o ẹjọ́ kọ́lọ́n jẹ́ kiri ayọ̀ yóò tètè tẹ̀ wá lọ́wọ́ kí Yorùbá ó ṣe kí ni kó gbà rẹ̀ là tí Yorùbá mi ti yín sà táwa fún nìyẹn. kí Yorùbá ó gbà rẹ̀ là. kí Yorùbá ó gbà rẹ̀ là ní olóòtú bó ṣe wà yẹn àwọn pípù yẹn ti múra wa tán tí Yorùbá mi ti àwọn Fúlàní wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa wọ́n ti múra tán báyìí o wọ́n ti dira tán ẹ̀yin ẹ̀wù tẹ́ bá máa wọlé lọ́lọ́ ẹ wo àwọn mọ́tò tí wọ́n lòdù wọ Níjẹ̀ tí wọ́n lè dárúkọ pé àwọn lọ sí Nàìjíríà ẹni sùúrù náà ṣé Fúlàní tó ń bọ̀ aṣáúsá ló fẹ́ lọ bá ni àbí Fúlàní ẹgbẹ́ ló fẹ́ lọ bá ẹ mọ̀ pé Yorùbá ló yẹ ká sọ jí Yorùbá ẹjọ́ mi lè parọ́ fún yín tó o bá múra dáadáa ìyàwó ẹ máa di ìyàwó Fúlàní ni wọ́n máa gun ìyàwó ẹ fẹ́ ń gan ẹṣin bẹ́ẹ̀ kó tètè sọ jí. ó dáa bàbá. ṣe rí ìjà wọn yẹn mo fẹ́ kàn nígbàgbọ́ pé
àlùbáríkà làwọn méjèèjì èmi ṣe wà yìí ọmọ Oòduà lèmi o ṣé wàá mi ti yín OPC lèmi tó di kọ́ ṣùgbọ́n nígbà tá a kọ́kọ́ join OPC tá a pé wọ́n ń fọ́ọ̀mù OPC aláyé ń sọ fún wa yẹn Ìbà Gani Adams pé anybody tó bá pèrè ní ọmọ Yorùbá tó dẹ̀ fẹ́ ṣe OPC o tó bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ ṣe kíni o gbọ́dọ̀ ṣe òṣèlú. ẹ tún wí. wọ́n sọ pé a gbọ́dọ̀ ṣe òṣèlú ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ìbúra wọn la gbọ́dọ̀ ṣe òṣèlú olóòtú. ta ló sọ bẹ́ẹ̀. Ìbà Gani Adams. ok. nípa anybody kó má ṣe òṣèlú pẹ̀lú èpè oníkálukú pẹ̀lú búra gbéwó sílẹ̀ gbéwó sílẹ̀ oníkálukú fúnra ẹ̀ lépè. ṣé wàá mi ti yé yín tó wá jẹ́ pé lásìkò yín sìn náà ni bàbá ṣe wá ṣetán gbà ọ̀ ń jowó òṣèlú ẹnìkan ń jẹ ẹnìkan ò jẹ mọ̀ pé wọ́n ń dọ́wọ́ lóró nìyẹn. ẹni tó ń ṣe tiwa ni ẹ jẹ́ ká tẹ̀lé o ṣé wàá mi ti yé èmi ò ọ̀dọ́ bẹ́mi ṣe wàá mi sọ pé mi ń tẹ̀lé Ìbà Gani Adams ṣùgbọ́n Ìgbòho ṣàlẹ̀ mi ń tẹ̀lé. àwọn ìjọba lọ gbowó fáláyé aláyé sọ pé òun ò gbowó ìjọba kí yan Yorùbá kó nísìnyí kí Yorùbá dá dúró ohun táwọn nídìí nìyẹn ṣùgbọ́n nísìnyí Ìbà Gani Adams kí ló kàn yẹn bàbá oníbàbá ó fi wá ṣe bísínẹ́sì ni àlàyé ń ṣe bísínẹ́sì ni. àlàyé ń ṣe bísínẹ́sì ni ẹ máa wo nísìnyí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn clips àwọn ẹ máa rí àlàyé máa náwó bí ọmọ yankee kí wàá mi ti yẹ yín sá ó ń náwó bí ọmọ yankee ni ilẹ̀ rẹ̀ Yorùbá fẹ́ ṣe rí yẹn mi nítàn yín tá a bá fẹ́ gbára wa lẹ̀ ẹ jẹ́ ká tẹ̀lé Ìgbòho ó gbé fún bàbá yẹn àlùbáríkà #1 ó ṣani ọmọ aládìtú bóyá jẹ́ nìyẹn. ọmọ aládìtú. ọmọ aládìtú àlùbáríkà ni bàbá. ọ̀gá o ṣé ìjẹ́ tẹ́ lè sọ àwọn àdúgbò tẹ́ mọ̀ Ìgbòho ẹ má dàkọ àdúgbò tiyín ibi tí olóyè Ìgbòho tẹ̀ ṣiṣẹ́ tẹ́ lè sọ díẹ̀ àtàwọn ipa kan tán tẹ̀ ti kó. ẹ ní kú láéláé. àṣẹ. ẹ̀mí yẹn á gùn kò dẹ̀ ní gungun ìyá. àṣẹ o. sẹ́rí èmi kan lè dárúkọ àdúgbò mi. ṣùgbọ́n mi ní dárúkọ àdúgbò mi fún yín. ìwà mi ti Ògùn state la wá. ìwà mi ti yé ṣùgbọ́n bí tí àlàyé ti ṣiṣẹ́ dáadáa Ọ̀yọ́ state ní bàbá o. especially ìlú Ìbàràpá ní Gàngán àbí kí náà ń pè yẹn bàbá ń ṣiṣẹ́ ó ṣiṣẹ́ gan ní Gàngán àbí kí náà ń pè bẹ́ẹ̀ yẹn bàbá ń ṣiṣẹ́ gan tí ò bá mi ti yín ẹ lọ wo bẹ́ẹ̀ bọ́ ṣe wà ní sìn wọ́n ń dáko nọ́mà wọ́n ń ṣe gbogbo nǹkan wọ́n ń ṣe nọ́mà mi ì lè parọ́ fún yín àlùbáríkà ni bàbá yẹn ó ṣiṣẹ́ ní gbogbo bẹ́ẹ̀ yẹn ẹ tún lọ títí ẹ tún wá sọ́dọ̀ wa ń bí wàá náà ní Yewa side Ìgbòho ṣiṣẹ́ gan Ọlágbò ní gbogbo à ń jẹ o ẹ jọ kò ń ṣe pé ní ilẹ̀ àmì Ọ̀yọ́ state nìkan kò yẹ pé bẹ́ẹ̀ iná ni bàbá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ káàkiri Ògùn state káàkiri gbogbo ilẹ̀ káàró jíire bàbá àlùbáríkà ni bàbá yẹn ẹ jẹ́ ká gbàfẹ́ ní tọ́lọ́run gbà fún àsìkò tiẹ̀ lélẹ́yìí o. kí lẹ lè sọ fún àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá lákòótán. Ọlọ́run ṣeun ṣẹ́rí bàbá nígbà kan tẹ́lẹ̀ mi àwọn abúyà anybody mi ń tíjú ẹnìkan tẹ́nìkan bá ló yà wèrè máa jí kí n máa gbéná ojú wèrè ṣùgbọ́n nísìn mò ń bẹ àwọn lọ́balọ́ba wa mò ń bá àwọn lọ́balọ́ba wa téèyàn bá lọ́mọ burúkú nílé ọmọ burúkú ta oníríyàn sákẹ́ bẹ́ẹ̀ni yóò bá mi ti yé yín ẹ wo bó ṣe wà yẹn tírú ṣe Sunday Igboho bá wà tí ò bá sí pẹ̀lú wa ìyá ọmọ àjọ ọmọ Yorùbá lásán ni ìyá kan máa jẹyàn dànù ní ṣùgbọ́n mo bẹ̀ yín lọ́balọ́ba ẹ jẹ́ ká jọ gbárùkù tí ìrìn àjò yìí ẹ jọ mí ní parọ́ fún tí Fúlàní bá gba àdúgbò tó bá gba adé tó bá gbé kó mọ yín lọ́wọ́ tán yín náà ọmọ pẹ̀ jẹ́ nǹkan kan ewé ló ń bẹ lórí iṣu là ń bọ̀wọ̀ kankan bẹ́ẹ̀ni bàbá tí ò bá séwé lórí iṣu máa fa kankan já dànù pt tá a máa fi fọ abọ́ fọ kòkò ṣùgbọ́n ẹ̀yin lọ́balọ́ba mo bẹ̀ yín especially Aláàfin gbogbo Ọọ̀ni of Ifẹ̀ gbogbo ẹ̀yin lọ́balọ́ba Alákẹ́ of Ẹ̀gbá land Àwùjalẹ̀ gbogbo ní mo bẹ̀ mo forúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ jẹ́ ká sọjí ẹ jẹ́ ká tẹ̀lé ọmọ wa ẹ̀yin lẹ́bí tó bá ṣe ẹ̀yin tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ ẹ jẹ́ ká jọ fi egun òtòlótó kẹ Ìjẹ̀bú rẹ ti ṣàwọ olùgbẹ̀bẹ̀ ẹ jọ Ìjẹ̀bú rẹ káwọn ọmọ wa má padà bọ́ sínú wàhálà yìí kò yẹ kẹ́yìn ó tà wá àwọn bàbá wa àtijọ́ wọn ti tà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyá ẹ̀ là ń jẹ́ lọ yìí ẹ má tà wá fún wọn. lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé àwọn bàbá wa tà wá àwọn kan lọ sọ pé àwọn sáìn lẹ́tà peace accord pẹ̀lú Fúlàní kí lẹ lè sọ ní ṣókí fún ẹ̀yin àgbẹ̀ lórúkọ ẹ̀yin àgbẹ̀ torí a mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ lẹ́yìn náà ń ṣe bọ́tẹ̀ jẹ́ pé ẹ tún ń ṣe hunter tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ ọdẹ. kí lẹ lè sọ sí àwọn bàbá yìí. ṣe rí ibà ń ṣètò ọ̀rọ̀ à ń ṣètò ọ̀rọ̀ kó ṣe máa ṣẹlẹ̀ o kí wàá mi ti yín ó ti ṣẹlẹ̀ látàrí àwọn bàbá ó lọ ọ̀nà tí ń ṣe bẹ́ẹ̀ wọ́n sọ pé bóyá àwọn ń ṣètò gbàtọ́dẹ̀ ń ṣètò lélẹ̀ kí ló ń padà ń ya ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún àwọn pípù yẹn gbọ́n jù wá lọ ẹ̀yẹ sọ máa kíyèsí àwọn pípù yẹn gbọ́n jù wá lọ ọmọ nǹkan tó ń ṣe o. ní àwọn Fúlàní ọmọ nǹkan tó ń ṣe bàbá tẹ báyìí tán lé wọn gba ti sàn ẹ má bínú ẹ jẹ́ ká jọ sign agreement láàrin ara wa nǹkan kan náà ni wá ọmọ ìyá ni wá ọmọ bàbá ni à ń parọ́ fúnra wa ni
à ń tanra wa jẹ ní. à ń tanra wa ni. ẹ̀wọ̀ ọwọ́ ń dọ́wọ́ lóró ìwọ tó bá ń jẹ níbì kan ìwọ náà ló sọ pé òun bá òun sign tó ń sign agreement pẹ̀lú Fúlàní òun tanra ẹ jẹ. ìran Yorùbá ó tún fẹ́ padà sóko ẹrú nìyẹn. lẹ́ẹ̀kan sí àdúrà lèmi ń gbà sọ́lọ́run bàbá Tinubu iná lèmi ń bẹ̀bẹ̀ fún pé kọ́lọ́run ṣe bàbá yẹn lẹ́lẹ́mìí gígùn kẹ́mi ẹ̀dẹ̀ máa gùn nígùn ya. kó sì fẹ̀mí kọ́lọ́run fẹ̀mí Yorùbá sí lọ́kàn. bàbá kọ́lọ́run fẹ̀mí Yorùbá sí lọ́kàn kí bàbá yẹn kó rántí wa kí ìyá máa jọmọ Yorùbá pa lásán tí ó bá mi ti yé yín kí bàbá yẹn rántí wa kọ́lọ́run jọ jáde nínú àánú ẹ̀ kó fi ẹ̀mí wa ẹ̀mí ìṣọ̀kan wa kó fi sí lọ́kàn ẹ̀mí ìrántí kó fi sí lọ́kàn kọ́mọ Yorùbá ó yóò ṣerú kí ayé jẹ́ ọmọ Yorùbá tí ó bá mi ti yé yín sà àdúrà tí mi ń gbà fún bàbá yẹn nìyẹn o àdúrà tí mo ń gbà fún bàbá yẹn nìyẹn o ẹ ti dùn kó dà kí nà kó dà ní tí ò dáná àwọn olórí burúkú lèèyàn bá tò ní àwọn ọ̀ràn kíran náà bá tò àwọn tó dà wá láàmú náà nìyẹn ọ̀ràn Fúlàní ló ń dà wá láàmú torí àmọ́ sọ pé káwọn bá wá sọ jí kí ìyàwó má di ìyàwó Fúlàní nígbà tó bá padà yá ẹ má bìrù elége lọ́wọ́ àfi já ìfún ẹlòmíì má dẹ̀ gba ìyàwó ẹ̀ òótọ́ nìyẹn yóò wá mi ti yẹ yín bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣe púpọ̀ tó ẹ̀yin èèyàn wa nínú ilé ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí látẹnu ọ̀kọ́ni ọ̀kan nínú àwọn ọmọ wọn Yorùbá bá a ṣe ń kọjá lọ la rí wọn. àpálàmbá ni o. àpálàmbá. bẹ́ẹ̀ ni o àkúfọ̀ọ̀gù tó dúró ti kanra ti kanra. àkúfọ̀ọ̀gù tó dúró ti kanra ti kanra ó jókòó ti kanra ti kanra tó wọ́n ní àkúfọ̀ọ̀gù tó jókòó ti kanra ti kanra àwọn ilẹ̀ tí ń gbádùn láti ìgbà tí ẹ ti ń gbádùn wọn yìí ẹ dákun ẹ máa bá wa share ẹ máa comment ẹ gbọ́ nǹkan tó ti sọ nípa olóyè Sunday Igboho àti gbogbo Yorùbá lápapọ̀ títí ìgbà míì a tún lè wá wọn lọ ká tún gbé wọn wá fún yín tẹ́ ẹ bá tún fẹ́ kí wọ́n tún wá sọ àwa tún tẹkọ̀ létí a tún lọ bá wọn pàdé láti bá wọn sọ̀rọ̀